kalẹ̀. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé nílé lóko káàkiri lókè òkun àrokodé ń tàdá o, àrobọ̀ ń tàdá o, àdákì ìrokọ àìmọ́bọ̀álé, ìdàkì ìrokọ àìmọ́bọ̀álé, pálápàá ń dẹ̀dẹ́ bá rògùn bá bá rọ̀sà ilé ní fàbọ̀ sí ẹ̀mí kú sábẹ́ o. Ẹ gba ayé ṣe rere o, àgbàrá kì í ṣàkọ́ má fọwọ́ kọ́ nǹkan o. Ẹ rì ti yín múlájọ o, ẹ rì ti yín ṣe o, orí kì í balẹ̀ kọ́ má yí nǹkan. Bí ẹgbẹ́ yín bá ti ń ná ẹ bá wọn ná, bí ẹgbẹ́ yín bá ti ní ẹ bá wọn ní, ẹ ní bá wọn ní gbèsè lọ́rùn o. Mo ṣe tọrọ fún yín kórí bẹ́ẹ̀ fíìmù náà. Ẹni tó lọ́kùnrin tẹ́ gbé dé, ẹni tó lọ́kùnrin tẹ́ gbé gbà, ilẹ̀ ìlanu máa kó wọn mì, ilẹ̀ ìlanu máa kó wọn mì. Ojú olówó lẹ́yà aráyé fi ń wù ọ́, ojú ẹni tó rí ṣe láráyé fi ń wù ọ́. Ṣùgbọ́n ìwọ lọ màbákù rẹ̀ ṣe rí, ìṣẹ̀dá rẹ yóò ṣe ọ lológun ńlá. Ìṣẹ̀dá gbogbo wa yóò sọ̀rọ̀ sókè o, ayé ò ní dé wa mọ́lẹ̀ tọmọtọmọ. Àṣírí tí ń bẹ lára Ekuru. Ekuru. Ekuru jẹ́ oúnjẹ tó gbajúmọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Bí a ti sọ ti àkàrà, bẹ́ẹ̀ náà la fẹ́ mẹ́nuba ti Ekuru. Mo ti jẹ́ kó yé wa pé Ọlọ́run ọba ó dá nǹkan lóníranran. Nǹkan tí ọjọ́ nǹkan nílùú kan tọba délùbò míì ọjọ́ wọn àmúṣagbára. Ekuru. Ekuru yìí báwo ni wọ́n fi ṣe? Kí ni wọ́n fi ṣe? Ẹ̀wà èrè ni. Wọ́n lọ yóò kùnà lọ́múlọ́mú, wọn kì í fi yọ̀ ọ́ sí. Àwọn ìyá wa máa pè é ní ó fún lójú. Ó fún lójú. Ṣé Ekuru náà ni wọ́n wá ń pọ́n báyìí? Bẹ́ẹ̀ ni Ekuru ni mò ń sọ fún. Ekuru wúlò láìmọye ọ̀nà. Ekuru wúlò láìmọye ìgbà. Ekuru wúlò níbi gbogbo, kò sẹ́ni tí ó lè jẹ́. Wá gbọ́ o. Ọ̀nà wo ni a fi lè rí àǹfààní tí ń bẹ lára Ekuru? Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ ọmọ wọ́n láìkí Ekuru púpọ̀. Ọmọ ẹlẹ́gbẹ́ ayé ni ọmọ ẹlẹ́gbẹ́ àmútọ̀run wá ni o, wọ́n láìkí Ekuru púpọ̀. Tí nǹkan bá lọ́ díẹ̀ kí ń rí fún wọn, tí wọ́n bá ṣe Ekuru tí wọ́n fi ṣe sàárà, nǹkan a máa padà bọ́ sípò. Ekuru funfun. Tí a bá mú Ekuru. Tí a bá mú Ekuru. Ekuru lásán. Kàn gun mọ́ṣẹ pẹ̀lú Eku ọ̀bọ̀ máa fi wẹ̀. Tọ́ba jẹ́ni tí bá máa lálàkàlà, ó dé ìwọ̀ fún ọ̀tún lálàkàlà mọ́. Tọ́ba máa mú àmúbọ́, tọ́ba ń lò, ó dé ìwọ̀ ọ̀tún máa mú bọ́ mọ́. Kí okùn aláǹta kò okùn ẹlẹ́nà tí bá máa kọ lára, tọ́ba lò, ó dé ìwọ̀. Ekuru ni mo sọ fún ọ yìí o. Ekuru. Ṣé Ekuru ẹyọ kan ni àbí mẹ́fà àbí méjì ẹyọ kan náà ti tó lè pu ọ̀bọ mọ́? O sì fẹ́ ní ọ̀sẹ̀ ko, ṣùgbọ́n ọ̀sẹ̀ tó dáa jù òun ni kó lu ọ̀sẹ̀ funfun. Lu ọ̀sẹ̀ funfun kọ́ wá pé lọ́fíńdà sì fúláwà mọ́. Ọ gbọ́ mi. Fáfà ní ẹ̀yìn ìyálájẹ́, ẹ̀yìn ìyálọ́jà. Lọ mú Ekuru yìí. Kọ lọ wá ewé ọ̀là. Ǹjẹ́ ọ gbọ́? Ewé ọ̀là wàá jọ pọ̀ díẹ̀. Ìtànà ewé sáwé pèpè. Kọ lọ pọ̀ mọ́. Tọ́ba ti wá lọ tó kúnná kan fọṣọ funfun ko. Kòkó sínú ke white máa fi wẹ̀, ó de ní. Tọ́ba rí Ekuru funfun yìí. Ewé ọ̀là kọ lọ kọ pọ̀. Ọ wà lọ wá ajé olókun. Tọ́ bá rí ajé olókun, tọ́ba jẹ́ pé owó ẹyọ lọ bá rí, owó ẹyọ tí ò lójú lórí iye kí iye tọ́ bá rí lọ lọ́múlọ́mú. Pò ó mọ́ ọṣẹ. Tún lọ́fíńdà sí sùláàfí. A kì í bá wa mọ̀ tọ́ba jẹ́ pé ìlú tọ́ wà, ó rí lọ́fíńdà sí sùláàfí. Lọ́fíńdà tọ́ bá da tó oorun rẹ̀ wú ọdún, dà á sì kó fi pò ó. Ṣùgbọ́n sẹ white ló fi pò ó, máa fi wẹ̀. Ọmọ yín lè wẹ̀. Bàbá lè wẹ̀. Ìyá lè wẹ̀. Tọ́ba ń lo kiní yìí, tọ́ba wà láwùjọ àwọn abínú ẹni, àṣírí wọn ó sì máa tú sí ọ lọ́wọ́.
to ba wa lojo lawojo awon ti ba ma binu eniyan asiko gba to ba nlo nkan yi atiri won su ma tu si olowo koda be ba ti wa nudi olojo pupe to ba nlo awon alare gan wo gan ma ri ato me pe olohun mo dupe asire kurufufun ti a ba ra ile ti ko e ti ko ekurufufun awon agbalagba ma fun sori e to wo se wa be fun sibiti ile ti won ra si pe baya ibi won tin si si ojo won a pe okurufufu a po yin mo tabi ka po iyo mo tabi ka po sugar mo a fun sibe latari karakata ni kin ko le ma lo dede e mere pe ti a ba je bi ogba mechanic nko a fun sibe ti a ba ni shop nko a fun sibe ko se ni ti o le ba ni je agbara po lara okurufufu iwon ba la le so iyoko agbe mi tori pe ori afefe la wa ekurufufu da o ti e ba nje ti e ba je ni ti a joke ba daun lara re ara re o si ma daun ara re ji kodà to ba nje ekurufufu dada to ba je ni ti ba ma gbagbe ala re o ni ma gbagbe mo agbara ekurufufu ti e ba je ni ti aye ma korira to ba nje ekurufufu dada ya ami korira yi o si ku ni ara re ekurufufu e mere pe sale ni ta fi ni ata to ba wo si wo ma je sa eko lu eko to ba ri pon mo disi to ba ri eja disi disi to ba ran malu disi ma fi je ekurufufu aha ni sara ilola na baba olowo iye olowo to ba lo ekuru yi to bi se sara dada gbogbo asiri awon eni bi yo ma tu se olowo eyi je die ta so fun won ninu agbara ti nbe lara ekurufufu awon ma tun ba je omo elegbe tun ba lo ekurufufu to bi se sara dada nkan ma boom ona ma la gbogbo nkan ma lo ni won tun won si yo ma lo ni won tun won se emi ni kana o la tun gba lo o dijo mi ojo gbogbo aso ko la won agbalagba ma sa lo won ba te gba ina olohun ba falbarka si 08032983298 081-33-155-111 080-890-38-658 Number television ako mo alori WhatsApp group 080-32-98-32-98 Ma ko message ile fun mi o si ma fi voice note ma fi sile fun mi o to ba pe mi pe mi direct lati ri phone ni adura gbogbo wa gba o ya ye wa o oni ye le fun wa ọba ẹbẹrẹ lórí ọrọ ayé rẹ ni àbí lórí ọrọ ọsẹ rẹ ọkọtọ ọba ẹfẹ ni àbí lórí àkọsẹjẹ ayé rẹ ìwọ pé wa àádọ ló ṣùgbọn owó lọsàn ò kì í sọfẹ o àdúrà gbogbo yín ọgbà á dára fún wa kò ní dàálẹ fún wa o ire kàbìtì.